God bless you. Daddy, we don't ah, Daddy, go to me. You are blessed. Are you? Daddy, shut up. God bless you. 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 Chai! Oluwa mi. Agbere ni eyi. Jeremiah. Gbo mi. O nilo lati fe yawo mefa. Momo mi ji o. Won a je meje. Eyi ni se ase pe Jeremiah. Gboran o. Ah. Jeremiah. Gboran o. Jeremiah. Gboran o. Alaafia. Ohun Olorun ni tori mo da mo da. Daddy. Daddy. Daddy! Daddy! Ah ah! Emi ni se ki lo de te wa ru nlo beyen? Mo se gbo won Oluwa tan to so fun mi pe ki n lo fe yawo mefa. Ah ah! Eyin na so pe ah ah! Daddy, e te ba fi stylish e fe ma fi sagbere. Ah! Eh, ye gugu so pa gbere hun ise. Yawo mefa. Se gbo won Olorun ni. Se eyin na fe ma fi style soro si mi ni. Ya, mo kun so pe e bere to ni ni. So Daddy, kini nkan ba mi so e ma binu mi o gbo won olorun mo ani ke ma binu nti ko try lati so fun ni wi pe ke try ah o daddy kini yen fun mi lorun nti o try lati so fun ni e bere to ni e da to baba ani ke e bere ita daddy nti ke to e ma worry ma pade sunday emi o gbo won olorun mo abi awo mi dan si jesu larun aso mi dan o ti yo gates bata mi dan o gbenu soke emi mi mo la siri ewa mi daddy a ti je lati je tanu leyi eyan aya iranse olorun o nje fun inu inu fun onje a dopin ni ojo kan na koko te wa yi daddy atigba ti mo ti loyin mi o lo fun tinenta wa joko si be ni ara yin don pe ko to ma don lenu ti e okay e o daddy o su cash don re o ti mo ti wa nu mo ti lo ya scan mo te mo boye ese lo mo fe mu abi ori ni olorun se o ba jese mi ma ma dari e a yi ori e wa ti o to ma gbe o ma gbori wa daddy atigba ti mo ti loyin mi ti re wo omo e ro omo e wo te ba re ro omo ra eh e lo ge lara won aso ota ke bi se na bi e ma yo mi lenu eni mo ton ma yo mi lenu oluwa lo di sibe o de mo bo ti ma se to e eni ke ni o ma yo mi lenu mo tori mpe mo ru apa christi kiri e ti egbo gbogbo wo ojo ibo le nko gbogbo esi kilo de de gbogbo wo te bi nje lati jo ise ilele sokuta ni daddy gbogbo ọmọ ọjọ ló ti kúrò níwájú yín ẹ dẹ rí nkankan ṣe sí ẹ dẹ ń sọ páṣọ yín dán bàtà yín dán ohun tó ń dán bẹẹ náà dà ní ìsìn. Sẹ́ǹfẹ̀lẹ́ ìjọ mi ni ẹ̀mí mọ́ òun ló gbéṣẹ́ fún mi iṣẹ́ rẹ̀ ni mo sì ń ṣe òun mọ ọ̀nà tí ó gbà tí ó fi jẹ́ kí ìjọ rò kún èmi ò foyá bẹ́ẹ̀ ni àyà mi ò já. Dádì bíbélì sọ wípé ọkùnrin tí ò bá lè pèsè fún ilé ẹ ó sẹ ìgbàgbọ ni ó burú jù aláìgbàgbọ lọ. Who is your usefulness in life? Daddy, in short, ẹ wúlò fún ìjọ ẹ tún short fún ẹ̀mí mímọ́. Ọ̀rọ̀ yìí ó ń pọ̀jọ ẹnu ẹ lọ wọ́n á wọ ẹ̀bí ẹni tí ò lè sọ̀rọ̀ gbogbo tó ń sọ sí ọkọ ẹ. In fact, àwa kan ìdágbére fún mi. Bẹ́ẹ̀ lórí òkè. Àwa ń lọ. O lè dàgbére wo. Ó di ìgbà ó ṣe. Ká má fi kú yàrá wa, ká má fàrún yàrá wa, àwa ń lọ. Ìwọ nìkan ni mo mọ̀ wípé o máa dúró tì mí. Ẹ wo, you know I love you, mo fẹ́ yín o, ṣùgbọ́n Jésù fẹ́ yín jù mí lọ, ẹ̀sùnre. Láì tí kú, ẹ̀sùnre láì tí kú. Olúwa ṣé wàá máa wò mí nínú ọba yìí ní. Èyí tí irú ọmọ bu wá rèé nítorí Ọlọ́run. Daddy.
Daddy. Daddy, qui l'a dit en qui? Dato Bola. Pastor. Qui l'a dit en qui? Qui l'a dit? Ah, moi, j'ai dit tout. Ah, ouais, y'a what if you miss it? Ah, daddy, mou de soffou yon. C'est moi qui m'en soffou yon, pique et bébé, fou yon, Tony. Ça va, l'autre. Oh, ma chéo. Imagine, back, balle, tu as tout, Louani. Jeremiah. Oh, Louami. Jeremiah. Louami, ma oui, c'est un rainbow. Ah, ma chéo. Nigga, c'est mon nico fait, y'a ou mefa. Mon mami dit, au corps de Dieu. On dit, c'est bien, il juste dit tout, mami, l'ori. Se iyawo ni pata ni mo so fun eni o ni eka ijo mefa mo ito ni tele ko je meje o lo fi yen o lo fi ko yawo jo ah Jeremiah o ma se o oluwa mi o so fun mi ijo o bere fun ito ni sugbon gbo lati akoko yi lo a fa ijoba re ya ah oluwa mi asi de fun Eda towo bola ah omo leyin mi ko se la bi abejo re eda towo bola mi se gbe angele ni o nfa ijoba mi ya tadi mi gbo kankan kilo sele eda so la taro le gbo mi gbo kankan to ri eyin o ni emi mi mo ta wa ni emi o lebi mi mo emi sabi ah o tani awo sa fe ya o mefa ah Elle est même malade, elle est malade. Elle est malade. Elle est malade. Elle est malade. Elle est malade.